ọ̀rọ̀ dẹdẹ mi òye dà èmi má jàbọ ọmọ alágbó dúdú gbóye mẹtọ ajagidárí abẹwò ògùn lọ́rùn ẹsẹ̀. ìwọ láwo àwọn láwo èmi nìkan lọ gbèrè tó bá ṣe rí ni wí. ẹ rí i pé mo gbéyàwó mi láìpẹ́ tí ó sì tún bọ́kùnrin. eré ń bẹ lára aṣọ ni ń bọ̀wọ̀ kàìnkàìn sọ ọmọ pé kàìnkàìn bá sùn lébè ni a sì fi sùn sáyé lọ tó bá ṣe pé lùlá táwọn èèyàn ti rí dọ̀ràn ó yẹ wọn ti mú ọpọ nílẹ̀ kí gbogbo wọn ti sunkún ká ti dákẹ́. èmi tí mo sì wà nídìí ọ̀rọ̀ ẹ̀ nì. ìwọ̀n bá ń titi à ń bẹ̀ wò jáwó tètè máa lọlé mo mọ̀ pé ìrọ́jú pé jẹun kọ́ wá lóògùn ìní ó padà kẹ́yìn gbogbo kìràkìtà. amúnibú ni ajá alákẹtàn lákẹtàn kẹjá rẹ̀ tó kẹtàn. kò sí ìlọ̀rọ̀ tó wà ńlẹ̀ o tágbé ń ké tálùkò ń fọ̀hún. odídẹrẹ́ ní kétì ẹ̀ ní mẹ̀yà. mẹ̀yà. kònókó ní gbẹbọ lóde ìsálú ayé. ẹ fẹ́ sọ̀rọ̀ ní ìṣẹ́ lórí ọmọdé ọmọ òdì ìyá rẹ̀ tó mà sá òjẹ́ fáwọn òdì sí yìí. Arínọlá Tẹ́wọ́gbọ́lá sẹ́ni tí ń jẹ́ fẹ̀sà. ọ̀rọ̀ orí ẹ̀bẹ̀ ẹ̀ nàkú kókè. tí mo bá yẹ sílẹ̀ wọ̀ wọ́n á máa pè ọ́ ní adékànmí bí àwọn aráàlú ó pè kọ́kà á. ẹ̀yin òmùjẹ́mùjẹ́ o ẹ̀yin abọ́dá tí ń bẹ ní ọ̀fẹ́ bẹ́ẹ̀ yẹ parapọ̀ kẹ́ ẹ wá mùjọ́ mi. ẹ̀yin òmùjẹ́ yẹ fún mi. ẹ̀yin àgbà náà lẹ ní àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ pọ̀ ẹ̀jẹ̀ búrẹ́ dákun. kì í ṣèwé wádìí ẹ̀ dáadáa. ẹ ò kábíyèsí ẹ tiẹ̀ méjì àfọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ balógun tògùdé ó kẹrù dé. àwọn ní bàbá bá ògògó bàbá adé ẹlẹ́yìn ìgbàbọ̀dọ̀ bàbá kú lẹ̀lẹ̀ wọ́n kẹ́yìn akẹ́sọ́ máa wọ́n tẹ́rí gbàsọ ẹ̀yìn yá. mo fẹ́ jẹ́ kó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ẹ bá kó wá látọjú ogun bẹ́ẹ̀ bá ṣe ń pín tọba láàfin bẹ́ẹ̀ mo fẹ́ máa gba tèmi náà gẹ́gẹ́ bí àrẹ̀mọ náà lù.